kí a kú lára ẹ parí ẹ̀. Kí a kú lára ó sàn jù kí a kú lóhùn lọ. Ẹni tí ó kú lára ẹni tí kò lè bá obìnrin ṣe, tí kò lè bá obìnrin ní àjọṣepọ̀. Kí èèyàn wá má lè bá obìnrin lájọṣepọ̀ ó wá sàn jù kí èèyàn má lẹ́nu ọ̀rọ̀ lọ. Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Kéèyàn débi tí ó ti yẹ kéèyàn sọ̀rọ̀, tó yẹ kéèyàn lahùn, kéèyàn sọ̀rọ̀, ibi tó yẹ kéèyàn ti kọ ìwọ̀sí kan kéèyàn má lè sọ̀rọ̀ ńbẹ̀, ibi tó yẹ kéèyàn ti dìde kéèyàn fi èròǹgbà èèyàn hàn kéèyàn má lè fi hàn ńbẹ̀, ibi tó yẹ kéèyàn ti dìde fúnra èèyàn kéèyàn má lè dìde níbẹ̀. Ó ní àìlè sọ̀rọ̀. Kéèyàn wá kú lára, kéèyàn má lè ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin ó wá sàn jù kí èèyàn kú lóhùn lọ. Ìyẹn ni wípé jíjà fún ara èèyàn ó ṣe pàtàkì. Sísọ̀rọ̀ ní àsìkò tó yẹ kéèyàn sọ̀rọ̀ ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ ó ṣe pàtàkì gan. Kí èèyàn kú lára ó sàn jù kí èèyàn kú lóhùn lọ. Ẹ ṣeun.